mo fe je keyin ololufe mi o mo yi pe number to ma nwa lori awon video mi ye ko si fun pipe o WhatsApp nikan lo wa fun leyin na ka sora lati ma ro alalale abi loru akitan loju orun akitan loju orun tumo si aye be ni owo ni akitan je eni to ba lala yi pe won rira awon lori akitan abi ohun ra akitan abi ohun jogun akitan abi o ri pe ile ohun yi pada si akitan o tumo si pe igbesi aye eni na ma yi pada to ba jo pe alaisan abeni to npaya lori iparun dukia re lo lala na o tumo si pe o ma la nibi eyikeyi to ba je nibe abi ti o si di eni aye to ba jo pe talika lo lala na o tumo si pe o ma di aboro leyin igba to ba ti tosi ti o si ni nkan kan ti o jogun to ba jo pe apan lo lala na o ma fe iyawo ti o ba je nkan kan nibi awon nkan ti akakale yi o tumo si pe akita tori yen je sobu re abi apoti ikowo pamọ re to ba jo pe eni na je eniyan kan lowo o ma ri owo na san ti olowo ba lala yi pe ile ohun di akitan loju orun o tumo si ile owo re fun adajo o tumo si ile ijiroro eni to ba lala yi pe ohun rira ohun ni ihoho lori akitan to ba jo pe olori ni eni na ipo to wa yen ma ye ku lori re to ba jo pe alaisan ni eni to rira re ni ohoho lori akitan o tumo si iku fun to ba jo pe aboro ni o ma di talika leyin na e ma ba mi ko sharing bo eyan ololufe mi eyin no ni idagbasoke e ni wale lai lai ituma ala kitan loju orun opo ju bayi lo gba iwo na follow mi ko file ma ri awon video mi nigba mi tin ba ton upload join mi lori WhatsApp ko file ma ituma ala re sugbon direct question to ba je ibere akoko e ni ko kin se free anu olohun yo ma ba eni kokan wa.